ní sẹ́. Ó fẹ́ jọ bí eré o kì í ṣeré. Ọmọ fẹ́ jọ bí eré kì í ṣeré. Ìkìlọ̀ ńlá. Ẹ kú ojúmọ́ mọ́ ẹ kú dédé àkókò yìí. A kí yín ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti mọ gbọ́ wa mọ̀ wá níkànnì Àgídìgbò 88.7 FM lẹ́ẹ̀bàdàn wípé ẹ káàbọ̀ sí àkọ́tún ètò ṣókàn wá pẹ̀lú àwọn òwòye tójú wọn àtẹnu wọn tó tó ọ̀rọ̀ gbogbo tìlọ́lẹ̀ yìí tí wọ́n mọ̀ bá wa pàbíyábídùn ọ̀rọ̀ lórí àwọn ọ̀kan òjọ̀kan ètò ìṣẹ̀lẹ̀ ní orílẹ̀-èdè wa. Wọ́n ti wà ń kalẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ẹ kú ojúmọ́. Mo kí gbogbo àwọn èèyàn wa ní gbogbo ìtàn tí ń gbọ́ ìkànnì yìí a kú ojúmọ́ àdẹ́kù pàdé ni comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi. The Honourable Speaker of the House People's Parliament, Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí. Ẹ káàárọ̀ sí. Ẹ káàárọ̀. Àjírẹ́bí. Àjídàdà. Ìjùmọ̀ rẹ̀ mọ́ wa o. Àmì àṣẹ ìdùnnú. Ṣẹ́gun Ògúngbàyí ni mò ń jẹ́ o. Yes sir. Adenike ọmọ bíbí inú Ìṣọ̀lá ló kọ tèmi náà. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dídá owó ìrànwọ́ orí epo padà. Eléyìí tí ẹni tí ṣe olùdíje du ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú ADC tó fi léde yan Alhaji Atiku Abubakar. Iléeṣẹ́ ààrẹ ti fohùn léde padà wípé pé èèyàn wòye pé òun fẹ́ dé ipò kò túmọ̀ sí pé kán mọ̀ sọ àwọn nǹkan tí ò lè ṣeé ṣe tí ò ti yẹ kó mọ̀ ṣe gbọ́ létí. Èrò pé owó ìrànwọ́ orí epo ó yẹ kí wọ́n lè mọ̀ ṣe ìrànwọ́ kí wọ́n mọ̀ san owó ìrànwọ́ orí epo láti lè fi mú nǹkan dẹrùn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní táwọn ó ṣe rè lórí ọ̀rọ̀ àwọn ẹbu ìfọpo báwọn ó ṣe subsidize fún wọn rèé báwọn ó ṣe nǹkan kan rí pé gbogbo orú nǹkan bá kì í ṣe tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kànnù lásìkò ibi tó ti bẹ̀rẹ̀ ni. Ṣé ẹ mọ̀ wípé gbogbo ẹ ti wà ní ìṣìṣọ́ lójú báyìí nkálukú náà ó sì ti bẹ̀rẹ̀ kí ni àwọn tí wọ́n fi fa ojú àwọn olùdìbò mọ́ra ọ̀rọ̀ tí ń wá láti igun kìíní igun kejì orí ọ̀rọ̀ epo ni wọ́n ti wá bẹ̀rẹ̀. Atiku sọ̀rọ̀ jáde ó dẹ̀ sọ bóun ṣe máa ṣe federal government wá sọ pé bó ṣe fẹ́ ṣe yẹn pé kò lè work. Ẹ kì í ṣe ohun tó yẹ ká mọ̀ sọ lásìkò inú kì í ṣe tó lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. As far as I know lọ́dọ̀ tèmi èmi rí i pé nǹkan tó yẹ ká sọ lákòókò yìí ni because nǹkan tó ń bite everybody lọ́rọ̀ epo whatever tá a bá ń record lẹ́ni ọ̀rọ̀ subsidy wà ń bẹ̀ therefore bó ṣe gbé jáde pé bóun ó ṣe ṣe ni ó wà lára nǹkan tó gbúdọ̀ sọ tá a fẹ́ mọ báwo ni a máa ń sọ bíi pé ẹ mọ̀ fún wa ní problem we are looking for a way to provide solution ó dẹ̀ gbé tiẹ̀ jáde bóun ṣe máa ṣe ẹ̀ tí lè if you say that the workability is zero ẹ̀yin tẹ́yìn gan sọ is zero ẹ̀ tí lè sọ pé kò lè work. Ó ti gbé template kalẹ̀ ẹ gbé template tí yín náà kalẹ̀ ẹ̀yin tí ń lo tí ń lọ́ba ẹ wo alternative tó fún yín tó ń sọ jáde kó o máa ṣe you understand so láti condemn pé nǹkan tó fẹ́ ṣe yẹn ò lè work I disagree ntẹ́ ẹ̀ bá ti implement ẹ̀ tí gbégbèsè rẹ̀ ẹ̀ tí lè sọ pé kò lè work. Wọ́n ní ọ̀rọ̀ Atiku is not a senior princess. Ẹni tó ń sọ̀rọ̀ years back ní nǹkan tó ń sọ wọ́n sọ̀rọ̀ pẹ̀lú reality of time táwa yìí. Wọ́n ní yes ó dà bí wọ́n ṣe sọ tiwọn opinion tiwọn ni wọ́n sọ but ẹ̀ tí exercise nǹkan tó sọ jáde bóyá yóò work àbí kò ní work. Federal government ní template wọn tán ń lò yet ebi ń pa àwọn èèyàn yet economy rí bákan yet àwọn èèyàn ń pariwo yet ó affect ìlú ó dẹ̀ gbé tiẹ̀ jáde so àwọn náà lẹ́tọ̀ọ́ láti sọ pé n tó gbé jáde náà pé kò nítumọ̀ òun náà dẹ̀ mọ́ tó náà sọ kó tó pé òun náà lè gbé jáde so as far as I know mi ìgbà nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì sọ láàrin yẹn ọtí tó bá tó gbé gbèsè tí gbèsè yẹn ò bá work but kẹ́nìkan dúró bí kan in a confined environment ká máa sọ pé nǹkan tẹ́nìkan gbé jáde kò lè work it's no mi ìgbà I disagree with that. Atiku is a senior boy more than senior boy ó ti wà ń bẹ̀ rí 8 years ló fi ṣe vice president látìgbà tó wọlé gómìnà wọn ti fà sókè ń bẹ̀ so mọ tó ń sọ as far as all is concerned template ti yín tẹ fún ẹbí ń pàlú ó dẹ̀ gbé tiẹ̀ wá ẹ jẹ́ practice ẹ̀ náà tó bá débẹ̀ òun náà lè lò tí ò bá dẹ̀ débẹ̀ fine ìtẹ̀ bá lè yọ̀ ń bẹ̀ bó ìyẹn ò lè sọ̀rọ̀ kẹsàn-án gbogbo tó sọ nonsense ní irọ́ mi ìgbà bẹ́ẹ̀. kí ni template tó gbé jáde. ní kẹ́kà lórí ọ̀rọ̀ epo. ó yà ká.
no ìwọ ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. níkẹ́ ó kàn sọ ni níkẹ́ sọ wípé o torí pé níkẹ́ kà ní wo tí mo template gbé jáde. no mi ti mọ̀ ọtí tó bá tó gbé jáde ó lókè next time tó bá ti fẹ́ ká gbé jáde dáadáa ká fà kí ló sọ lórí subsidy kí ló sọ lórí refinery káwá wo workability you don't just sit down Aso Rock and tell us it can't work oya fẹ́ lójú báwo ló ṣe rí. now let me. no ẹ jẹ́ kó no torí mi mọ̀ ìwọ ò tí ì mọ̀ tàbá ní kíní kan ṣe máa kà á ẹ jẹ́ kíní kẹ́kà ẹ jẹ́ kó ka English yẹn máa gbọ́ àbí tó pé ló máa sì ká tó tó bá ní sì ká ẹ jẹ́ ká jẹ́ kó kà. tàbá ní kó ṣe máa kà kíní you are analyst tàbá ní kó ṣẹ̀ṣẹ̀ máa kà á ṣóńgbọ́n tí mo sọ fún ẹ it will not even take the details of what she's talking about. But this is something that is in the offing. ẹ máa gbọ́ ṣe pé yìí ti kà you are privy to that information ẹ jẹ́ kó kà kí gbogbo Nàìjíríà gbọ́ káwá wò ṣé bí inú pépà ló wà. wọ́n láwọn ò jí àpèṣe kan English jáde don't worry kan English jáde kan English jáde. no please say it's a Yoruba program. no ìtí mo sọ wípé bóyá kábìlẹ̀ tètè mọ́. rárá ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ jẹ́ bẹ́ẹ̀ náà lẹ béèrè fún. ó yá wọ́n ní kì í ṣe irú subsidy tí wọ́n lò tẹ́lẹ̀ làwọn fẹ́ jí padà o ṣùgbọ́n ní ìsìn àwọn ò mú subsidy kúrò ní ọ̀rọ̀ wípé ńgbà tí wọ́n bá fẹ́ import ẹ̀ wá wọlé CPT production we will move subsidy from importation to production from middlemen to Nigerian refineries and from unverifiable claims to verifiable barrels. That's all. Gbogbo tó dẹ̀ sọ èmi agree pẹ̀lú ẹ̀. The first one mentioned we will move it from import to what? To production. To production. Àmọ́ bóyá nǹkan tó ń sọ ni pé wọ́n fẹ́ rehabilitate refinery but nǹkan tó ń mo rí bẹ́ẹ̀ tí ó dẹ̀ yé mi bẹ́ẹ̀ ni pé bóyá ọ̀rọ̀ bá ṣe import epo we are no longer we are not going to do that again tó ṣe pé àwa gangan maybe we are going to be a producer bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ you understand. Number 2. Okay, from middlemen to Nigerian refinery. So that maybe our refinery is going to work bóyá nǹkan tó ń sọ nìyẹn you understand and the only way fún wa láti mọ̀ ni pé tóun gangan bá sọ tí ò ní wà esoteric you understand so that yẹn láfi mọ̀ dáadáa pé ṣé nǹkan tó sọ bọ́tọ́ pé ní nǹkan mẹ́ta tó sọ lé lórí you can work it out. Anyway, I'm privileged to that information. Mo dẹ̀ gbọ́ láti ẹnu ẹ̀ tó sọ jáde. Mo dẹ̀ are privileged to what the president said. Okay. And what the presidency said. Now let's look at this. In 2003, gbogbo àwọn presidential candidates pátápátá náà come out nípa àwọn yọ subsidy. Ẹbí sí mo fẹ́ lọ náà ni pé. Atiku himself said in the first 100 days, in the first 100 days he will remove subsidy. Atiku himself said that. Sherry, there's what we call populism agenda. Táwọn èèyàn fẹ́ gbọ́ rè but you no be the realities on ground. And táwọn èèyàn sọ rè we see campaign is around now our land issue based ní kẹ́bọ̀dì wa máa sọ. Thank God he's now talking about issue. Now let's look at that issue. What is the workability of what he's talking about? Now presidency, these are what he said. Number 1 ni pé he will remove the subsidy. Are you getting what I'm saying now? And transfer the subsidy is going to remove to local production. Ipe epo táwọn máa gbé fún local production o epo ọmọ gbé fún náírà at a subsidized rate tí wọ́n fi lè mọ fún àwọn Nàìjíríà ní epo tó rọlẹ̀ ju bó ti rọlẹ̀ ní ìsìn lọ. Those are one of the things he said. And secondly, what he said is this again, that the issue of importation will not be there again because it will encourage local production. Now let me tell you nǹkan tó wà on ground now. The PIA bill is still there. Which means you will come and revoke the PIA. òfin tán ṣẹ̀ṣẹ̀ gbé jáde. máa gbọ́ tó ṣe gbẹ and it takes you ADC president yẹn what is the workability that APC will have override factor in the house in the senate tó fi lè change the PIA. You see, when you are making promises, make promises that are realistic, promises that can be made that can be transferred into reality, translated into becoming a reality. Number 2, oni wípé now you say you are going to remove subsidies. Subsidies na remove on ground is like a foundational issue now to achieve some of the purposes to achieve. Now the president said in the past àwọn èèyàn rí salary san in the past some of the people that are empowered now was not possible. In the past ó ti rí fásitì ẹnìkan lọ́sùn pé ẹnìkan láti ọ̀dọ̀ Tàrádélékè ló ń bá sọ̀rọ̀
Adeleke tó sọ́dọ̀ ló ń bá sọ̀rọ̀ ẹnìkan láti state yìí gan half salary ń san tó máa sọ kókiri pọ̀ òróró san it is not the issue now and it's not only talking about salaries because it's not about governance is not only about salaries. Okay. He said even now investors wọ́n ti ń wọlé wá because they now see the naira stable. Stability in naira now is stable and things are gradually coming down and now when we have a macro economy that is stable now it will have a gradual effect on microeconomy. Share economy is a process. It's not something you wake up one day like an abracadabra and it begins to work. No, economy is a process. Definitely people are saying there is hunger in the land. Sure. People are saying purchasing, they are not even talking about purchasing power. They are saying there is inflation when too much money are chasing too big. Tí owó tó pọ̀ tó bá ń lé ọjà kíún. Àwọn sọ pé ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Now let's go into retrospection now. Retrospection ni pé kí ni gradual process and changes that ń rí láàrin ìlú báyìí nísìn. Ká tó sọ pé we are going to condemn outrightly. And I'm telling you one thing about our aspirants. Candidates only pé when they talk about issues ask them how do you want to do it, ask them what are the parameters for you to achieve it níta máa bèrè lọ́wọ́ àwọn èèyàn nìyẹn. So the issue on ground now is this: you cannot come out and say subsidy tí wọ́n gangan ti support tẹ́lẹ̀ kò ní àfẹ́ rí mu sọ nítorí pé pípa àwọn èèyàn populism ni pure sheer populism, and that is my own take about that. There are so many gains that even though we are talking about inflation in the states has their responsibility, local government has their responsibilities, and they are getting their allocation. What are they doing with their allocations? What about the microeconomy? Microeconomy ni yàtọ̀ sí macroeconomy. Microeconomy ni èlò ló wọnú àpò ẹ bó ni small businesses bó ló ti thrive sí àwọn olókòwò kéékèèké àwọn olókòwò kéékèèké bó ní iṣẹ́ wọn ti lọ sí oní microeconomy. Ìyá tó ń tata ìyá tó ń ta rice weather tó ń ṣiṣẹ́ ìyá tó ṣe hairdresser àwọn ẹni microeconomy most of the time depends on the local and the state. Are you getting what I'm saying? While the macroeconomy depends on monetary value, fiscal policy, and of course talking about interest rates and talking about the GDP, that is gross domestic product. Àwọn nǹkan tó bá macro economy lọ nìyẹn, but the micro economy is what people are suffering now, not even the macro economy. Are you getting it now? It is the micro economy that is suffering, and micro economy is a product of the state and the local government, while the macro economy is in the broader view of GDP, gross domestic product, is in the broader view of interest rates, is in the broader view of what do we call it now, individual purchasing power ní ẹnì kọ̀ọ̀kan and small scale businesses. So is government is sleep lórí, are they sleeping on it? They are not sleeping on it in the federal parastatals. Even the CNG buses in transportation, they are now subsidizing. In infrastructure, they are doing a lot. In education, they are doing, even presently owó tí àwọn tán gbà lọ́wọ́ àwọn èèyàn àwọn looted funds TFCC gbà padà, they are now even transferring it to the educational setup. So these are very good pointers of a future that is going to look brighter and great. The point is this: ni pé àwọn tó wà ń bẹ̀ báyìí kí lẹ̀ ń ṣe lọ́wọ́ tẹ́ fi pẹ́ ṣe dáadáa tó báwo lẹ ti fẹ́ ṣe sí tó máa dá sí ẹ̀yin tẹ́ ń bọ̀, what are you going to do? Are you getting what I'm saying now? To different sí tẹ̀lé máa get result that will tell us what you want to do. I think to me that is just the issue. For Atiku to now come out and say, you see, populism ni to now come and say I will remove subsidy, I will do this, I will do that. It's retrospection ni àwọn òyìnbó pè ní a retrospection. Going padà sẹ́yìn ni is a retrospection. What you need to do ni pé subsidy regime tó ń lọ yìí and sọ̀rọ̀ pa accountability kápẹ́ wọn ṣe accountability tó ní sọ sọ̀rọ̀ pa 20 trillion 1 trillion does not exist. The federal government says it should come and prove it doesn't exist. We cannot dwell on what has not been substantiated. You cannot just come until lẹ́yìn ọ̀kàlẹ̀ fún Africa pé 21 trillion kan tẹ́lẹ̀ sọ pé kó wá substantiated. There's nothing like 21 trillion. So tell me politics are why which people have to be careful on what we hear and the way we respond to what individuals say without empirical facts. Empirical facts ló máa sustain èèyàn in present situation tí a wà báyìí. So that's my own take about it. I'm not saying Atiku should not say anything, but to me it is going back into retrospection. Say what you want to do. So many things are on ground. Our investors today ṣe kápá lẹ́nu wọn kọ́ máa lọ báyìí. PIAB tán ṣe wà change ní house àbí. Do you know how many of your people will be in the house?
So you say things that are realistic. I'm not just talking Nigeria mọ́. ṣe rí federal government Nigeria nìkan ló gbọ́n jù nù Nigeria kò sí anybody tó gbọ́n bọ̀ lọ́wọ́ tá a wà yìí wọn gbọ́n mọ́ bọ́n ṣe gbọ́n lélẹ̀ o. Korea ò níbi tí wọ́n ti ń wa epo wọ́n ní refinery and they are doing it and they are making their money. Nigeria with this kind of population we don't have our refineries. Ara nǹkan tá à ń fight in Nigeria ni pé a gbọ́dọ̀ padà sí time tá a ní refinery so that epo tó lọ ìyà tó ń jà àwọn èèyàn yìí kò ní lè jẹ wọ́n. May I tell you one of the things tó ń jẹ́ pointer election lẹ́nìí ní BAPC mo ṣe wà lórí àga tẹ̀bí ń pa àwọn èèyàn. Náà ẹnìkan dìde òun sọ fún wa wípé domestic refineries gbọ́dọ̀ wà. The workability is 100 lọ́dọ̀ mi PIA ló easy jù if you want to change anything in the National Assembly everybody mọ method tá n lò lóṣèlú you give them money they change it or need ìkan ní gbogbo ẹgbẹ́ money ni wọ́n fi ń change it. Go and check it right from 1979 1983 till 1999 you want to change anything you want to effect anything at the house at the National Assembly or House of Assembly you give them much money wọ́n change nǹkan yẹn kò ní ìdíkọ́ lọ́mọ ẹgbẹ́. As far as gbẹ̀mí ṣe mọ̀ over two. nǹkan yóò bá ní ṣàǹfààní fáwọn ọmọ orílẹ̀-èdè. wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ ṣàǹfààní náà mọ̀ ń ṣe ṣé ká mọ̀ gbé lẹ́yọ̀ kọ̀ọ̀kan ká gbé o from 1979 ká mọ̀ wà àwọn nǹkan tó ń change tó dẹ̀ ṣàǹfààní. Refinery ṣàǹfààní ìlú fa ìyà ìlú fa ìyàn kò sí bá ṣe ní refinery ti wà tí domestic tí investors ó sálọ wọn ò ní sálọ lòun run away. Except tó bá ṣe pé ebi yìí àti bá a ṣe wà yìí ara ò ní àwọn èèyàn ń ta. So tá a bá rẹ́ni tó lè think Baba Buhari just before he left he promised go ma say something like this unfortunately wọ́n ṣe so tábàárẹ̀ ni tó láìdíà tó dẹ̀ mú wa pé okay ọ̀rọ̀ subsidy ọ̀rọ̀ subsidy o ìtẹ́mi náà fẹ́ ṣe ni pé domestic refinery o agbọ́dọ̀ jí honestly ó mọ nǹkan tó ń sọ if you try it tí nǹkan yóò bá work lọ́dọ̀ yìí kò mí pé kò lè work elsewhere so as far as I know gbogbo nǹkan táwọn Báyọ̀ Ọ̀nànúgà ń sọ tí wọ́n fi ń dọ̀rọ̀ yẹn padà to me kò ní basis rudimentary irọ́ ni gbogbo ẹ̀ látòkè délẹ̀ kò nítumọ̀ because ẹni sọ gbogbo aládé ń kílámọ̀ fún pé ká ní domestic refinery ó dẹ̀ ló máa ṣe oh what is the workability wọ́n bò bá débẹ̀ náà lórí issue 21 trillion 210 trillion naira wẹ́ẹ̀ olóní fact ẹ̀ àti rẹ́ni tó sọ pé 50 billion tó dẹ̀ tako pé kò rí bẹ́ẹ̀ ó dẹ̀ gbé jáde ó lè dọ́là kó gbé jáde pé tó ń sọ lórí 210 trillion ni tó bá ṣe pé 210 trillion tó dẹ̀ sọ eléyìí tí máa yẹ kó jẹ máa tó sì wà lọ́sítù ní Germany yẹn ló sì ń sọ ó sì correct. ṣùgbọ́n Àtíkù gangan fúnra rẹ̀ ń contradict rẹ̀ níbi ọ̀rọ̀ tó ti sọ ṣáájú àsìkò yìí pẹ̀lú ọ̀rọ̀ tó tún ṣẹ̀ṣẹ̀ gbé jáde. bí kíni. lórí ọ̀rọ̀ àdá owó ìrànwọ́ orí epo padà àdówó òun náà wà lára àwọn tí wọ́n pè fún pé kó lọ pátápátá. you are not lying ọgbà gbogbo wọn náà jáde ńgbà yẹn tí wọ́n sọ but the point is that tẹ́ bá wo feasibility study tẹ́ ẹ pé ń ta ẹ̀ sọ yìí kò lè work mọ́tẹ́mọ́ tó wà obtainable in the society you can change àmọ́ ń pa ọ̀nà kódà abẹ́lẹ̀ tàṣán ẹnu you don't understand me ìlà fi sọ pé tí gọ́ọ̀mẹ̀ntì bá gbé policy jáde tẹ́ bá gbé policy gbé jáde ó jẹ́ anti-human you can change but we are no longer doing this because affecting our people negatively ẹ dẹ̀ bọ́ síbòmí. Now let me say this to you Àtíkù sọ pé kan ta refinery yẹn kan scrap ẹ̀ out ẹ̀ privatize ẹ̀ you are coming there you want to revive domestic refineries when you have already said pé ẹ scrap gbogbo ẹ̀ off ìranu onípẹ̀fẹ́jì we know they have wasted so much money lórí refinery total are you getting what I'm saying but it is not this present administration. This same Atiku was a vice president when he was in charge of all privatization of most of Nigerian heritage. What came out of it? So I'm not saying Atiku should not go out. Issue based ni kò gbọ́n mu wa but tẹ́bátí fún wa a máa wo issue yìí tẹ̀ mú wa kọ̀ọ̀kan. That is the essence of it. A máa gbé yẹ̀wò kọ̀ọ̀kan. Is it populist? Ṣé kàn ṣe populist pé n táwọn èèyàn kúkú ń sọ̀rọ̀ ẹ jẹ́ mi ní o sọ? Ọ̀rọ̀ ẹ fẹ́ tan àwọn èèyàn. Ìkọ̀ọ̀kan lẹ́ máa gbé yẹ̀wò. As APC done wonderfully well, I would say fairly well they have done, especially when it comes to the issue of subsidy. Tabaso or subsidy, there are certain things that have been on ground now that are even working. And when you can understand, and that's why to move from macroeconomy and microeconomy is an understanding of the Nigerian economy and the way economy works. So Tabaso macroeconomy, Nigerian macroeconomy in the past, let me tell you something. Credit card wa àwọn tó wà lábúròdù ń gbọ́ mi sìn ó lè mú credit card jáde ó lè gba $100 lórí ẹ̀
Go worth anything in the past. But when the naira is stable now, we have a very high foreign exchange reserves, that in over $52 billion in our reserves now. The stability that you are, you can operate up to $24,000 now on your credit card. So Nigerians are now better off even traveling abroad. These are empirical facts, and these are what people who travel can even attest to. And the economy to be stable in the macro. But also microeconomy, it belongs to the lower, the subsidiaries of the state. I'm not to that microfinance there. Many microfinance don't operate. How many our farmers mélòó lórí owó gbà ní state wọn? Commodity board mélòó la ní state? Our uptakers mélòó la ní lórí produce? Tractors mélòó la farmers in return subsidize? Subsidizing in the state over possible. So when we talk about economy is much more than my council tó ti wà lẹ́yìn tẹ́lẹ̀ máa ṣe báyìí. No, you cannot just come and destroy what is on ground. You look at ṣe dáadáa èmi àwọn àmọ́ transparent owó bẹ́ẹ̀ ló kù èmi àmọ́ bí máa ti ṣe owó yẹn àǹkà báyìí máa transfer sí sector báyìí tó fi máa dá sí. Not saying I know me believe in me, you are speaking with two sides of the mouth. Lára nǹkan tí mo tún lérò pàtìkù sọ tínú mi tó dùn sí ó sọ̀rọ̀ nípa private and public refineries mí ìdájí pé bí gọ́ọ̀mẹ̀ntì ṣe máa ní tiẹ̀ bí individual ṣe ní tiẹ̀ báyìí public gọ́ọ̀mẹ̀ntì ó padà ní gẹ́gẹ́ bá a ṣe ní tẹ́lẹ̀ you understand ó sọ̀rọ̀ nípa public and private refineries ó ní wọ́n máa gba crude oil wọn domestic crude oil at a preferred prices. I think I love that. So kò ní ṣe pé the Dangotes of this world nìkan ló máa ní gọ́ọ̀mẹ̀ntì gẹ́gẹ́ ò ní tiẹ̀. So tá a bá sọ̀rọ̀ wípé nǹkan báyìí ni mo fẹ́ ṣe tí mo dẹ̀ pé tí mo fẹ́ ṣe. Ẹ gbọ́ we have local refineries. Ìyẹn wà. n tó sọ ní ma gbọ́ n tó sọ rèé. Kò ní gọ́ọ̀mẹ̀ntì ó ní tiẹ̀. We have local refineries. n tó sọ ní pé at the point of crude going to local refineries. That is where subsidy will come in. tí wọ́n lè máa fún wọn at a subsidized price so that petrol tàn máa gbé jáde á lower fún Nigerians. n tó sọ nìyẹn. ẹjọ́ jẹ́ kẹ́tù gẹ̀ẹ́tì kí ni public refineries. Only English no public and private refineries will receive domestic crude at preferred prices. English public refinery báyìí. Inú sọ pé máa ṣe èmi gbọ́ I underline kì í ṣe gbígbọ́ òní tẹ́ gbọ́ ni wọ́n kọ síbi be quoted in the newspaper public and private refineries. Kí ni public? That is government. Kí ni private? Individual the Dangotes of this world. Ó ní àwọn máa ṣe at preferred prices. And the same public company ọ̀dọ́dọ́tì nígbà yẹn ṣùgbọ́n ní sí ó ti change òṣèlú nìyẹn that's political communication à ń pa ọ̀nà kódà àbẹ̀lẹ̀ta sọ́nà ẹnu tí ẹ bá ti wọ̀ pé tẹ́ ẹ fẹ́ ṣe kò lè wọ́ then you change àgbọ̀n policy government ó gbé jáde wọ́n lè tún change ẹ̀ pàtó mọ̀ pé wà anti-woman so both public and private ló rí fàásì public is for the government private is for the individual. Láago mẹ́wàá àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. It's 10 a.m. on Àgídìgbò 88.7 FM.
gbogbo wa la panupọ̀ tá a pẹ̀mí pọ̀ tá à ń fojú sọ́nà sí ìjọba rere kọjá ìjọba tá a dá dólówó tàbí tá a dá dáwọn èèyàn pàtàkì láwùjọ wa gbogbo wa pátápátá la pàtàkì. Ọ̀yọ́ ń pè ọ́ ó ti tó àkókò báyìí fún èmi àti yín láti download Ọ̀yọ́ ń pè ọ́ app lórí Play Store àti Apple Store wa. Àkókò ti tó ẹ mú fóònù yín ó yá ẹ tẹ Ọ̀yọ́ ń pè ọ́ sórí Apple Store àbí Play Store yín ẹ download ẹ register ṣùgbọ́n o ẹ má gbàgbé láti gba ID card yín jáde lórí Ọ̀yọ́ ń pè ọ́ app. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ yìí àti lókè òkun Oríyọmí Hamzat lórúkọ mi. Ìkan parapọ̀ ìkan mọ́lé èrùn parapọ̀ èrùn màgìyàn àìrìnpọ̀ ní jọmẹjọ níyà tọ́ka bá ṣáájú típa mọ́lẹ̀ tẹ̀lé tí ṣèbí wa ń wọ́ ruru bọ̀ lẹ́yìn ta ni ọ̀dọ́ méjò lọ́nà àgbájọ owó la fi sọ̀yà. Ẹ̀yin èèyàn wa àkókò ti tó mẹ̀kúnnù ṣetán àwọn náà fẹ́ ṣe bẹ̀bẹ̀ lónílé lálejò lọ́kùnrin lóbìnrin ọmọdé àtàgbàlagbà tó bá ti pọ́ ọmọ ọdún 18 dáńlódù Ọ̀yọ́ ń pè ọ́ lórí Apple Store àti Play Store rẹ̀. Ṣe bẹ́ẹ̀ kó tẹ̀lé gbogbo àwọn ìlànà tó wà ń bẹ̀ kí wọn náà dì kan nínú àwọn tó ń béèrè fún ìjọba àwa ara wa èyí tí ó ṣe tonílé tàlejò láǹfààní nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀yọ́ ń pè ọ́. ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhùn Ọlọ́run. Akidigbo 88.7 FM. ẹ kú kalẹ̀ lórí ìta ń bá lọ yìí ọ̀pọ̀lọpọ̀ kálukú àwọn èèyàn náà ni wọ́n ti ń dá sí ní ojú òpó bí wọ́n ṣe ń lọ sápá bí náà ni wọ́n ń lọ sápá ọ̀hún ó dàbí pé two sides ni two sides of the coin náà ni bá a ti ní tèèlà ní head of tail náà ni two sides of the coin. ṣùgbọ́n pẹ̀lú bí ó ṣe jẹ́ pé igun méjèèjì ni wọ́n pè fún pé kí owó ìrànwọ́ orí epo kó lọ tí ìṣàkóso tó ń bẹ lóde ti lo ìlànà táwọn fẹ́ lò táwọn wò pé ó lè fi mú kó work a wò pé ṣe bí ìlànà tí àwọn náà ní mechanism tí wọn làwọn ti lò àwọn náà fẹ́ wo irú ìlànà táwọn náà ní láti fi sọ pé bóyá ó lè work àbí ó lè work ṣáà sì fẹ́ mọ̀ wá ní pé èyí jẹ èyí ò jẹ ni. kì í ṣe èyí jẹ èyí ò jẹ tí wọ́n bá wà ní gọ́ọ̀mẹ̀ntì lẹ́ni tọ́dẹ̀ pé tó best fún wa láti ṣe ìlélẹ̀ tọ́dẹ̀ try rẹ̀ if you see the workability that it is 100% fine èèyàn dẹ̀ tẹ́ tó wá gba 75 at 100 a1 lẹ́jọ́ ní you understand táwọn bá dẹ̀ dé tó sọ pé irú eléyìí làwọn náà fẹ́ ṣe o táwọn náà gbé template wọn wá. bó ṣe mọ̀ wípé tábà wò ó ní pé bá a ṣe ń bọ̀ látẹ̀yìn wa kì í ṣe nǹkan ó ti mọ́ wa lára àti adapt sí tó wà lẹ̀. wípé ó máa ń pẹ́ kéèyàn tó lè sọ pé ok bóyá ó yẹ ká tẹ̀ kọ́kọ́ fún nǹkan yẹn ní time náà ká tó lè sọ pé bóyá kò ní work àbí ká tó lè sọ pé a fẹ́ ra ìtẹ̀ off. irú àwọn ìlànà tí wọ́n lò bọ̀ nípa pé irú àwọn òfin tá à ń lò lórí ọ̀rọ̀ epo tẹ́lẹ̀ ṣé ẹ mọ iye ọdún tá a fi lò ó. àti pọ́dún mẹ́rin báyìí tí ń pọ́dún mẹ́rin báyìí ó ti fẹ́ pọ́dún bí 2023 wọ́n yọ subsidy. no nígbà tá a sì fi ń lo ìlànà pé ká máa sanwó ìrànwọ́ orí epo ṣe mọ iye ìgbà tá a fi lò ó tó fi wà ń lẹ̀ àtàwọn òfin mìíràn ti gbé jáde lórí rẹ̀. 2023 ló ṣe change látẹ̀yìn wa à ń san owó ìrànwọ́ orí epo until 2023 wọ́n yọ. ipe àsìkò táwa fi sọ pé a yan owó ìrànwọ́ orí epo yẹn pẹ̀lú àwọn òfin tó wá gbé kalẹ̀ àti ìjẹ́ kí a rí bó ṣe máa ṣiṣẹ́ sí. kó tó di pa wá sọ pé a fẹ́ change kéèyàn tó lè sọ pé kéèyàn tó lè write off completely. àwọn ọmọ nàìjíríà tán bù gàrí sómi láàárọ̀ yìí bóyá tán bá pè wọlé wọ́n lè ṣàlàyé ibi tó yé mi dénú bẹ́ẹ̀ tó yẹ pé ó gbẹ́kọ̀ lọ́wọ́ báyìí kò rí mọ́ fi jẹ́ àtẹni tó bẹ́ẹ̀ bí sùn nígbà tó bá sí kíní lẹ̀ kálukú pè wọlé lórí owó ìrànwọ́ yes kíláàsì kan wà tó ń gbádùn àwọn kíláàsì kan wà tó pé ní wẹ́ wọn ò làwọn ò ságbé let us look at the percentage of the kíláàsì tó ń gbádùn àti kíláàsì tí ò gbádùn you understand me now yes a ti rí gains lórí ọ̀rọ̀ subsidy tó pọ̀ inú wọn sọ pé àwọn kó fáwọn governors owó yẹn wọ́n sọ pé na gómìnà ní pé à ń pè ní too much money tí wọ́n fi sọ pé ó wà lọ́wọ́ wọn you understand me tí wọ́n fi ń sanwó gbogbo à ń sanwó kélé à ń ṣe infrastructure ó wà ń bẹ̀ kò sí tó nírètí ò ní bí bọ́lọ̀ ń ṣe dà nìyẹn so what we are saying ni pé
a wá gbé méjèèjì wò èwo ló tóbi jù èwo ló wúwo jù èwo ló fúyẹ́ jù you understand eléyìí wá depend lórí ọ̀rọ̀ Nigerians ọmọ Nigeria ní sọ yẹn as far as this government is concerned to the best of their knowledge wọ́n ti yọ subsidy identity gain subsidy but fáwọn tó yẹ pé wọ́n rọ́wọ́ fi yọrí àwọn ni wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. ṣẹ́rí it's quite unfortunate pé ọ̀pọ̀lọpọ̀ gbà tí a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn rò pé òun take sides analysis is something tó yẹ pé it will tell you the right and the wrongs but it will lay emphasis lórí nǹkan tó bẹ́ẹ̀ for people to understand. You understand now if you look at the issue of subsidy gbogbo àwọn candidates ní 2023 lẹ́la wọn yọ kúrò. Now when the operation was going on none of them came out to say pé I love Nigeria gan o ẹ wò báyìí lẹ́ẹ̀ bá ti ṣe báyìí lẹ́ẹ̀ bá ti ṣe and the government kept on. Àmúdẹ̀ sọ kíni kan pé the deeper the foundation the stronger the house and the taller the house. Foundation ó máa ń take time construction kò kì í take time lórí ilé. Go and look at the tallest houses ẹ wo nǹkan tán rí mọ́lẹ̀ but when the foundation is wrong kò sí nǹkan tó lè stand lé. We are now seeing the gains of subsidy removal in different ways in different sectors ni even in the health sector in the educational sector and mo de sọ kíni kan fún yín pé look bẹ̀rẹ̀ ọmọ ogun wẹ̀yìn ẹ̀wò tán mọ́ ń sọ yẹn go and look at all the states. I went around last week mo lọ wo the condition of most primary schools and secondary schools. Dilapidated ní ọ̀pọ̀lọpọ̀ primary schools and secondary schools àwọn old student teacher ti tún ọ̀pọ̀lọpọ̀ ṣe àwọn board of schools. Go and look at the primary schools dilapidated àwọn máa mú gbó. Now where is the educational fund going with all the money states are receiving? Àwọn ìyá tó wà ní kinní pátápátá mélòó ni wọ́n ló lè gbà loan grant láti sustain iṣẹ́ wọn. These are micro economy. Are you get what I'm saying? Àwọn tí àwọn alájàpá mo rí woman kan tó ń ta bọ́ọ̀lì and I spoke with him gbogbo tó nídìí láti survive láti rí pò make ẹ̀ nídìí bọ́ọ̀lì kò nídìí 80,000 naira to succeed. Ṣé possibility wà fún láti get 80,000 níbi tí wọ́n ti ń waste so much money all about. So while we are looking at the 3 tiers of government ó yẹ ká realize níbo ni most of our problems ṣé ẹni tí local government ti dàrú state ti dàrú tí state bá dàrú the country is affected. And that's why I always tell people I belong to one place first before I belong to the other. So to me, I think the present administration have laid a very good foundation. But the point is, where did they get it wrong? And this is where I want to concentrate. What do they need to do to improve on what they are doing? Kí ni wọ́n tún lè ṣe láti improve lórí nǹkan tó ń ṣe níbo náà ti get it wrong? Àwọn èèyàn sọ pé economy is stable. Look, the economy has become stable. Stability economy ni pé when you look at the currency against all other currencies tí o ma float mọ́. I was talking to somebody for the first time ọmọ mi kan lọ sí ibi tó ti fẹ́ ra kúkà ní àwọn tó ń ta kúkà ńláńlá yẹn 6 months ago iye tẹ́ pè ń gbà yẹn náà tún pè lónìí price dey change only one surprise pé price yóò money because the economy is stable àwọn èèyàn mọ̀ tí mo kẹ́ economy is stable kápẹ́ náírà tó ti fall tó ti dàrú sí ni iye tó bá kọ́ ni ó bá tàbí kó tún ti reduce sí. So to me feel it's not the issue of condemnation and it's not the issue of saying we throw the baby and the water. You understand? We throw them away. It's sorting it out, sorting the water out and sorting the baby out. Nǹkan tí mo expect látọ̀dọ̀ àwọn olóṣèlú nísìnyí yẹn. The word of total condemnation and all this kind of thing. Let us know what and I'm glad pé Atiku speak minded. So at my level of intellectual capacity. Tẹ́lẹ̀ bá ti sọ̀rọ̀ lè mọ level of intellectual capacity èèyàn mo lè sọ fún ẹ pé the formation of word and the formation of thought comes from the brain. Whatever the brain manufactures it talks about the intellectual capacity of the brain. Only the mouth will speak it and when the mouth speaks people will begin to analyze what the mouth speaks. Ìgbàlẹ́ àwọn the capacity of the intellectual capacity intellectual prowess of irú ẹni yẹn n tó bá sọ jáde ni. So with Atiku sọ jáde níta fi mọ gbogbo àwọn candidate nìyẹn ìgbẹ́ tí ń sọ̀rọ̀ dẹ̀ sọ jáde àmọ́ mú kọ̀ọ̀kan ni bá ti bó Fẹ́mi ti sọ tiẹ̀ ní tèmi sọ tèmi ní ìsẹ̀ ó kálukú ó mu tiẹ̀ ẹ̀ka tiẹ̀ ní ìsìn ẹ̀sìn òfàjà náà máa ń pè ẹ̀sìn òṣèkínni ẹ̀sìn òfàjà but we need to balance it and look at it from all sides. ṣe rí ẹni tẹ́ ló lọ ra nǹkan tó bá price yẹn níye tó bá oore ọ̀fẹ́ àánú lórí gbà o tẹ́ bá price nǹkan ní ọjà ṣe tẹ́ bá súnmọ́ bẹ́ẹ̀ yẹn tẹ́ bá padà wọ̀ ẹ̀ ní bàbẹ́ mọ́
I'm Nigeria not talking lẹ́yìn. about Nigeria, I'm talking about Taiwan lẹ́ni yẹn ti wá. imported goods táwọn èèyàn lọ ń rà nínú store gidi tọ́dẹ̀ wo síbẹ̀. I know what I'm saying. Because mo sọ pé mo ní reason cement gan ẹja gbé láti bẹ̀ tí everybody ń lò. Cement is produced domestically. ẹ máa gbọ́ mo ní tí everybody ń lò káàkọ́ gbé láti bẹ̀ á tún wá padà sáwọn àwọn imported materials tán kó wá. Tẹ́ bá dé departmental stores ẹ gbàgbé àtà all these are microeconomy ló dẹ̀ ń drive economy. Káàdì 100 naira ló ń drive nǹkan èèyàn mélòó ló lè rọra 1000 naira credit card bó fẹ́ fi sórí sẹ́ẹ̀tì ó ti ra oúnjẹ tí ó jẹ sílẹ̀ náà. Bọ́ọ̀ màmá ẹ sáré fún mi 100 naira fún mi 200 òun ló ń drive economy. Kámú yẹn kúrò ṣé ráwọn imported goods tẹ̀ sọ yẹn àwọn departmental store kan wà tẹ́ bá lọ wọ́n ṣí price kúrò tí wọ́n á sọ fún pé nǹkan tó ń jẹ lọ́wọ́ ni because you know you will sell your market according to the prevailing economic situation at that very point in time bọ́ ẹnìyẹn ránú gbà polo náà kan yóò dẹ̀ tún bá bẹ̀ ní Nàìjíríà lónìí ìlú dájọ́ wa yìí àfihàn pé made in Taiwan gbogbo wa lókun. ẹ jẹ́ àdókè lọ́nà. Akidibo 88.7 FM. ọpẹ́ o mo ti jẹ́. èmi náà ti jẹ́ ń bí owó ti wọlé o. ẹ gbà mí kí lẹ̀ ń jẹ kiri ẹja mi tán. àjàní tí ó jà ṣó ò tí ì gbọ́ ni. a ti ń jẹ. àní kí lẹ̀ ń jẹ bólẹ̀ ti ń jẹ. jẹ tiẹ̀ là ń jẹ. ó yá jẹ́ ǹjẹ́ ọ̀tán kí ìwọ náà lè jẹ́ ń bẹ̀. oh yes jẹ tiẹ̀. tẹ́tẹ́ oríire níkànnì àgídìgbò ojoojúmọ́ làwọn èèyàn ń ta pẹ̀lú 500 naira péré. owó la fi ń wówó àti soríire nílò ìgbésẹ̀. tẹ́tẹ́ oríire táwọn èèyàn ti ń jẹgbẹlẹ́mẹ̀kún owó náírà. o lè ta lẹ́ẹ̀kan àbí jù bẹ́ẹ̀ lọ. o tún lè jẹ lẹ́ẹ̀kan àbí jù bẹ́ẹ̀ lọ. láti ta tẹ́tẹ́ oríire jẹ tiẹ̀ yìí lọ sórí ìkànnì àṣíkáyé www.jetie.ng lórí browsing phone àbí kọ̀ǹpútà. tó bá jẹ́ smartphone lẹ́ ń lò tẹ̀ *347*652# kẹwàá máa tẹ́tí síkànnì yìí àgídìgbò 88.7 FM lójoojúmọ́ lórí àwọn ètò Mr. lẹ́gbẹ̀ẹ́gbẹ́ torí níbẹ̀ láti ń yí koto tún fáwọn ẹni tó jẹ lówó wọn. Ọ̀yọ́ State Gaming Board fòǹtẹ̀lù jẹ tiẹ̀ kò sí fẹ́ni tí ò tí ì pé 18 jẹ tiẹ̀ kórè dàálẹ̀ ó ti yá ìwọ náà jẹ tiẹ̀. ọ̀rọ̀ ìdìbò tó wà ńlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀rọ̀ gbogbo wa ni kò sẹ́ni tí ò kàn nítorí ọ̀rọ̀ tó bá kàn sáàsùn yóò kàn síbí ọ̀rọ̀ tó bá kogójì yóò kàn ọ̀ọ́dúnrún ohun tó bá kan abọ́yadé ti gbogbo ọlọ́ya ni gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ò nílé lóko lódò lẹ́yìn odi nílẹ̀ adúláwọ̀ ni àbí lókè òkun àgbájọ ọwọ́ la fi sọ̀yà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o ká lè gba ìpínlẹ̀ Ọ̀yọ́ kalẹ̀ lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú ẹ jẹ́ a jọ darapọ̀ nínú àkójọpọ̀ àwọn èèyàn tó ń fẹ́ rere ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tá a pè ní Oríyọmí Grassroots Mobilizer OGM káàkiri àgbáńlá ayé kò síbi tẹ́ ẹ̀ ti lè darapọ̀ mọ́ wa ẹ lọ sójú òpó ìtàkùn ayélujára tí ń jẹ́ www.oriyomigrassrootsmobilizers.com.ng ẹ forúkọ sílẹ̀ ńbẹ̀ gbogbo ìbéèrè tẹ́ ẹ bá ní ẹ béèrè ńbẹ̀ á sì dá yín lóhùn á dáhùn ìbéèrè yín láì fàkókò ṣòfò lẹ́ẹ̀kan sí www.oriyomigrassrootsmobilizers.com.ng lójú òpó wa OGM ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhùn Ọlọ́run. Subhanallah. Assalamu alaikum o gbogbo mùsùlùmí àtẹ̀yí tẹ́ ẹ máa ń bá wa ṣàdúrà lóru níléeṣẹ́ rédíò Àgídìgbò àdúrà wa ó gbà o èyí tó ti gbà ò ní dàrú gbogbo tí ń jẹ́ tọ́lọ́run gbogbo mọ̀fẹ́mọ̀fẹ́ wa lọ́lọ́run ó fẹ́ gbogbo mọ̀kọ̀mọ̀kọ̀ wa lọ́lọ́run ó bá wa kọ̀ àsìkò ti tó báyìí o níléeṣẹ́ rédíò Àgídìgbò gangan a ti ṣètò ààbò àtètò tí ó máradẹ gbogbo ẹ̀yin èèyàn wa tá a bá jọ fẹ́ ṣàdúrà yìí papọ̀ lọ́jọ́ Thursday tí ń bọ̀ yìí ó ti yá ẹ máa bọ̀ níléeṣẹ́ rédíò Àgídìgbò ní Thursday tó gbẹ̀yìn oṣù last Thursday of the month àdúrà aláṣepọ̀ gbogbo wa pátápátá tá a bá jọ ṣètò lórí rédíò ẹ jẹ́ a jọ ṣètò lójúkojú fojú ríjú ṣàdúrà bẹ́ẹ̀ lọ́wọ́n ọba àlá ọlọ́run a máa wọlá ẹni ó wà lápá ọ̀tún gbàdúrà ẹni ó wà lápá òsì ó ti yá àdúrà aláṣepọ̀ tá a máa ń ṣe níléeṣẹ́ rédíò Àgídìgbò ní gbogbo Thursday tó bá gbẹ̀yìn oṣù ẹ má gbàgbé pé tàjúùdù ni o aago 8 alẹ́ là á bẹ̀rẹ̀ títí dàárọ̀ ọjọ́ kejì gbáko lọ́jọ́ Thursday tí ń bọ̀ yìí níléeṣẹ́ rédíò Àgídìgbò gangan. èyí tí ń bọ̀ yìí yóò lágbára pọ̀. Akidibo 88.7 FM. Okay.
àná gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun tún fìbò yàn padà láti tún mọ̀ ṣe ṣàkóso ìpínlẹ̀ náà fún sáà ọdún 4 míì ó ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lélẹ́yìí tó sì ní òun wá dúpẹ́ pẹ̀lú certificate of return lọ́wọ́ pé òun wá dúpẹ́ fún bàbá gbogbo Nàìjíríà. Ààrẹ náà wá sọ àwọn ọ̀rọ̀ kan fún pé àwọn tí wọ́n jẹ́ alátakò tó jẹ́ ọmọ ẹgbẹ́ alátakò tó jọ díje dupò pé kí wọ́n má stigmatize wọn kí wọ́n má rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá kí wọ́n sì má kọjú ọ̀rọ̀ sí wọn pé kánjọ ṣàjọṣepọ̀. The last one yẹn ni ò lè work gbogbo yòókù tán sọ tí president sọ ó lè work a kì í lorú ẹ̀ ní state àwọn ibi tán ti lorú ẹ̀ ní state wà ìgbà tí late Ajimobi tán gba ìjọba wọ́n incorporate àwọn accord nígbà yẹn sínú government ìgbà tó Ọbásanjọ́ gbàjọba lókè ó mú àwọn APP kan ó mú wọn sínú government you understand lẹ́yìn yẹn ò lè gbọ́ mọ́ in tó mọ̀ ń sábà ṣẹlẹ̀ Nàìjíríà ni winners take all so nǹkan tán sọ yẹn àwọn kan fi encourage wọn láti sọ ni ìyẹn dá pé kàn má stigmatize wọn because period election wa governance ló bẹ̀rẹ̀ báyìí you understand gbogbo politicking gbogbo yẹn ti lọ ìjọba ṣíṣe ló kù báyìí tí àwọn ẹgbẹ́ alátakò tán bá rí kùdìẹ̀kùdìẹ̀ àwọn náà lè kọ̀wé kan fi ránṣẹ́ bó jẹ́ sí pé kò má wá lá Nàìjíríà láti ṣerú ẹ̀ wọ́n lè àwọn rí nǹkan báyìí ò kàn dé sọ̀rọ̀ yẹn jáde you understand ìyẹn ni ó show activeness tàwọn náà pé ìbáyìí la rí ìjọba ẹ lè bójú wò then another advice tó fún wọn ni pé kàn mọ́ stigmatize which is very good but yí pé kàn incorporate wọn kò sí wọn à lè ṣe wọn à yí ṣe Nàìjíríà winners take all la máa lò ẹni tó bá ti wọlé òkò gbogbo ẹ̀ tán ni ǹbọ̀ tí wọ́n sọ yẹn ó dáa. That's good. Jẹ́ sọ the best thing in politics right okay ìpàdé lékele má wà second term ọmọ third term kò sí third term wọ́n lè ti mú ètò fẹ́ mú but most of our politicians máa make mistake tá bá ti débẹ̀ wọ́n máa believe pé àwọn tó dìbò fún àwọn wọlé nìkan àwọn là ń fẹ́ take care of especially o máa manifest in local government nígbà bá fẹ́ ṣe empowerment and women leader ni wọ́n kó nǹkan fún they don't look wọn kì í look after other people in local government so party wọn nìkan náà máa ń take care mo mọ ẹnìkan tó yẹ pé lọ́fíìsì ẹ̀ báyìí women leader kankan ní obìnrin ní ìyàwó gómìnà kan tó yẹ pé gbogbo nǹkan tó ń ṣe àwọn party wọn náà máa ń kó nǹkan fún ẹ̀lẹ́ rẹ lómi bẹ́ẹ̀ there was a time tí mo apply fún àwọn staff nígbà yẹn lọ́dọ̀ ẹ̀ pé àwọn obìnrin wà bí náà single parent wà bí ẹ fún àwọn náà ní nǹkan wọn níwèé ṣẹgbẹ́ àwọn. Are you getting what I'm saying? That was how they face ara wa báyìí nígbà yẹn wọ́n ní wọ́n ṣẹgbẹ́ àwọn they are not part of us so if you are not in your ẹgbẹ́ so they are not part of the state. So most people in government or leaders won't make errors and what the president said, shall understand, it may be a political statement that could be used in future for his advantage and your calling katan so by. One katan so ni wípé the moment to bá jẹ́ leader gbogbo èèyàn ni ẹ́. Mo fi yà jẹ́ anybody. If I were to be a governor of a state, ṣé rántí tí ó dìbò fún mi yẹn gan, màá jẹ́ kán rí n tó dánú mi jù. Máa ṣe iṣẹ́ àkànṣe sọ́dọ̀ wọn dáadáa tí wọ́n á rí pé tí wọ́n fi rí gẹ́gẹ́ pé kò ní tá dìbò fún yìí àṣeyàn báyìí ni wọ́n fi understand what governance is but Nigerian politicians ìrọ̀ òdú mẹ́ẹ̀dúyù ni o n tí a máa ṣe nìyẹn so ìmọ̀ràn ti president fún governor Adeleke I think it's a very good advice and you know ṣe n sọ kan fún ẹ tó bá dẹ̀ take advice yẹn náà tó ń wí gbogbo àwọn èèyàn yóò lè kó wọn lọ sí ẹ mọ nǹkan tí mo rí sí ilẹ̀ rí nǹkan tí mo rí tí mo tiẹ̀ fẹ́ béèrè inú ìbéèrè ni o àwọn ará ilé lè dá mi lóhùn the present administration tó wà lókè gbàtàn dìbò tán 2023 ọmọ ẹgbẹ́ wo party wo bóyá labour bóyá PDP o bóyá kìnìún tó wà nínú gọ́ọ̀mẹ̀ntì wọn báyìí. The worst part of it Wike àti àwọn tó bú ọgá wà nbẹ bàbá mi kan tó máa bú ọgá ẹ bí mo ṣe mú Wike àti Fayose àmọ́ àwọn mi ò tó ṣe pé wọ́n tún lè gba bí board member o you understand then two ẹni tó bú president jùlọ tó bú wọn jùlọ Oni Buhala Daniel Buhala today is special adviser on public communication so tí president bá sọ̀rọ̀ ẹ̀ fún Governor Ademola wọn jẹ̀bi. No, mo sọ pé ká wo template àwọn mo sọ normally as a leader
tó bá ti jẹ́ governor everybody nìyẹn. tábà lè wo template wọn. ìyẹn táwọn yẹn bá fẹ́ bá wọn ṣe o. ẹnìkan ní nǹkan tí ó lè dáa jù tí gómìnà Adeleke lè ṣe ni pé kí wọ́n unite àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun. kan unite àwọn èèyàn lọ́sùn inú ẹ̀ náà wọ́n sọ fún ọ yìí wọ́n sì lè ṣe. let me listen to me. so ṣe you are a witness. mo bá síbu òun kan ló dáa jù ú sí. Magbọ́nìkẹ́ ní local government kan lọ́yọ̀ state lónìí ẹni tó jẹ́ local government chairman bẹ̀ ṣùgbọ́n lọ́yọ̀ state lónìí lókè bẹ́ẹ̀ yẹn ẹni tó jẹ́ local government chairman bẹ̀ ó unite gbogbo àwọn ọmọ local government yẹn ìbàjẹ́ APC ni ẹ o PDP ni ẹ o tó ti jẹ́ local government chairman rí o ọba belong to anything ó kó gbogbo wọn jọ that guy was a wonderful guy. Kamaru ni lẹ́sọ̀ Lagelu kò sí ẹgbẹ́ kankan tí wọn ò jọ ṣe ní Lagelu lóko he united everybody. Kamaru nìyẹn ẹ bá ti sọ bí tí unity wà ọ̀dọ̀ Kamaru lẹ lọ Kamaru nìyẹn. kò ní pé ẹni ẹgbẹ́ bẹ́ẹ̀ lẹ́gbẹ́jẹ́ wà he brought everybody together. Ọ̀yọ́ Kamaru gan wọ́n ń pè é Ọ̀yọ́ Kamaru gan ṣe ń pè é. I think the guy did wonderfully well. I'm very humble very respectful. Ọ̀yọ́ Kamaru lẹ́ ń sọ. So that is what should happen. Kò ń ṣe pé àwọn ẹgbẹ́ ẹnìkan fẹ́ ṣe pàmẹ́ǹtì àwọn ọmọ ẹgbẹ́ ẹnìkan ló máa hàn kan fún ó fẹ́ ṣe jẹjẹ leader ó fi yà jẹ wọ́n ni you are not what to be a leader. ọ̀pọ̀lọpọ̀ local government yẹn àwọn women leader nǹkan kan wọ́n máa kó láìsí fún ilé wọn máa kó lọ. Other people will be suffering torí wọ́n sínú ẹgbẹ́ wọn and you call yourself a leader no you are not. So ní ìsìn bàbá ní ìsìn tí gómìnà Adeleke in his characteristics manner tán bá rí wọn pé èmi ní bàbá wọn lọ́sùn sí o wọ́n lè marry everybody together he has the. sáwọn tó wà nílẹ̀ yóò wá gbà. àwọn wo kò sí nǹkan kan tó wà nílẹ̀ mọ́ bóyá lọ mọ̀ pé dáńsì tí bàbá gan gbé lọ sí ilé ta nìyẹn ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n lè ṣe you understand he has that kíni o tán bá fẹ́ ṣe you understand wọ́n ó sure fún wọn because ẹni tí ò bá ti mú ọ̀tá you understand kò sí irú ẹnìyẹn lè ṣe and the man that I see kò mọ́ta kò sí tó ní kán má lè ṣe kán ríra wọn gẹ́gẹ́ bí bàbá lọ́sùn state kò jù bẹ́ẹ̀ lọ. ẹ já fún àmàlàdé láǹfààní láti dá sí kó tó di pé àmọ́ lọ láàrẹ̀ 070410018887 070410018887 plus 44740569715. a máa ń sọ̀rọ̀ àwọn tó máa ń write things on the platform. Is that platform for you to give your own opinion? Why will you use the word disillusion for somebody or kò sọ pé ẹnìkan fallacies ló ń sọ? You understand what I'm saying? If I'm saying anything, you can call it fallacies. If I'm saying anything, you can say disillusion. Why can't you give your own opinion? It means ìwọ gangan fúnra ẹ ò ní nǹkan kan. And that's why I say when you want to think before anybody says anything, you manufacture it in your brain. Sherry, so what you say out is a reflection of what is in your brain of who you are. Sherry, ọ̀rọ̀ tẹ́ sọ ìgbà kan tí n bá ka comment wọn ó mọ ń dùn mí but mo wá rí i pé majority wọn bá wọn kọ wáìkì ni ìrọ̀ tí yes wọ́n bá wọn kọ wáìkì wọn ni bàbá ẹ̀ lè jókòó kẹ́gbẹ́ ìwé lóru kó ṣe bí mo ṣe kàwé tí mo kó tìrì ìyọlẹ́ kankan 2 passes lẹ́gbẹ̀ẹ́ kan ni ó mọ̀ sọ̀rọ̀ rẹ̀ ara tá bá kọ wáìkì nìyẹn ti mọ̀ pé wọ́n ní mànà. No, just give your opinion. They are the one that makes this program. But opinion yìí máa dá fún wa gan. kò sí bẹ́ẹ̀ ṣe lè make it to insult kọ́ lansa. The next is that you come out from your own angle. kọ́ present atabakọ̀ wáìkì nìyẹn. ẹ má bú yàn mọ́. ó àlejò kò kàwé kó ṣe pé lóòótọ́ wo mo certificate wa bá lé kó kọrú ẹ̀. ẹ má bú yàn mọ́. +44740. Just you need your opinions please. We need your opinions. Lóòótọ́ ni a nílò kí oníkálukú sọ opinions wọn bẹ́ẹ̀ ni ṣùgbọ́n a lè gbèrò wa kalẹ̀ láì mọ̀ fi ọ̀rọ̀ ẹnu wa tako tàbí sọ̀rọ̀ àlùfànṣá sí ẹlòmíì. ètò yìí àkókò ti tó faraàlú láti dá ṣètò torí òun aráàlú làgídìgbò ṣùgbọ́n ẹ má gbàgbé o ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò àgídìgbò. Okay, hello. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sir. SOJ ló ń pè láti France. Ẹ káàárọ̀. Wọ́n wà tó jọ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú pastor. For the first time nínú ọdún yìí mo máa agree pẹ̀lú comrade Fẹ́mi and
ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé a kì í ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. I think we were supposed to listen to Atiku and kí federal government debate nǹkan tó sọ rather than throwing it off. Now, presidency sọ nǹkan kan about 2 days ago àbánu ni. President is on claim pé okay, our governors they are now receiving more money, they can now pay salary. But between you and I, pastor, ṣé àwọn owó yẹn ń débi tó yẹ kó dé? Now, people talked about refinery, and I think one of the things he was talking about is the fact that okay, subsidy tá à ń ṣe tẹ́lẹ̀ ni pé wọ́n máa ń gbé epo wá, wọ́n gbé refined product wá láti abroad, wọ́n ń gbowó, kódà tó fi kan ẹni tí ò gbé nǹkankan wá, wọ́n submit paper, wọ́n ń gba owó jáde nínú subsidy. Now, tó bá tún àwọn refineries wá ṣe, tó bá subsidize the crude oil tó ń gbé fún wọn, subsidy náà ṣe é but in another way. So instead of subsidizing petrol tó ń gbé wá láti abroad, wọ́n lè subsidize the crude tó ń fún refinery. That way, the output of the títà ó máa wà cheaper. Kò ní jẹ́ bá ṣe ń subsidize tẹ́lẹ̀. Ó dà pé ẹ̀mọ nǹkan tí ìjọba yìí dá sáwọn èèyàn lọ́rùn. Àwọn gómìnà tó ń gba enough money nísìnyí. Tẹ́lẹ̀ Ọ̀ṣun gba about I think about 400 million. Now they get about 4 billion or thereabout. 6 billion. A lot of states think that times 5 of what they are earning before. But ṣé owó yẹn lẹ́yìn àwọn salary tó ń sun àbí nǹkan àbí ọ̀nà tó ń ṣe? Ṣé owó yẹn rí ní nǹkan àwọn tó yẹ kó kàn? Ṣé gbogbo àwọn nǹkan báyìí ló yẹ ká wo? Let's just not look at what I would have expected federal government to do is debate yẹ pé okay, nǹkan tó ń sọ yìí àṣírí àti try ilé kò lè work. Rather than saying wọ́n fẹ́ wọ́n wà desperate, wọ́n wà kí ni. Ẹ ṣeun. Àsìkò wa ti lọ. Àsìkò pé ó yẹ ká lè mú pé mí mọ kó tó di pé wọ́n mọ lọ́la rẹ̀. Hello. Ẹ káàárọ̀. Ẹ máa káàárọ̀ o. Yes sir. Fẹ́mi lorúkọ mi. Láti Ìbàdàn náà ni. Yes sir. Gbogbo ọ̀rọ̀ tí ẹni Àtíkù sọ wípé wọ́n mú sọ́bíìkù tó ń bá wọlé ní 2023. Ó sọ pé àwọn á ta refineries. Ṣé refinery tó lè máa tà ló wá sọ pé wọ́n á modernize owó subsidy wọ́n á máa fi ṣe wọ́n á máa dá padà sí kọ̀ọ̀bù ló fẹ́ dá owó yẹn padà sí. Ṣé pàtó bá ta refinery níbi tó wá sọ pé ohun tó wọ́n pé wọ́n tà àti ìtòkùsọ tẹ́tẹ́lẹ̀ pé wọ́n á mú subsidy kúrò. Ṣẹ́jẹ́ kí nígbà míì ìtọ́jú tó bá ń sọ̀rọ̀ ká máa wo dáadáa òbí ọ̀rọ̀ táti kò sọ. ń ṣe díẹ̀díẹ̀ ẹ máa tẹ̀ jẹ́jẹ́ ẹ ṣe. Ẹ̀gbọ́n gbà tán sọ pé namesake àwọn nísìn. Ẹ dárúkọ yín kẹ́ mọ́ lọ farabalẹ̀ lọlé. Fẹ́mi ẹgbẹ́ mi sí máìkì ẹ̀bí wọn. Ó yà. Okay, kọ́mi Fẹ́mi Babalọ́lá ọba àgún wà níbí láàárọ̀ yìí. Ìwọ ló bá dákọ rẹ̀. Ìgbà mo ti pé gbogbo èdè. Mo ní ẹni tó sọ fún mi èdè wọn jọ Ìjẹ̀bú mo wá ní pé bo ni wọ́n pè. Ẹ̀sìn bẹ́ẹ̀ ti gbẹnu sí máìkì ẹ béèrè lọ́wọ́ wọn. Okay, mi rò bóyá wọ́n sọ pé ìwọ wa ọgbọ́n. Ẹ dárúkọ ara yín kọ́mi Fẹ́mi Babalọ́lá ọba torí Ọlọ́run. Torí Ọlọ́run ọba àgùn ni orúkọ mi. So it's been a wonderful time. Mo sì fẹ́ happy to àwọn tó máa ń kọ̀ọ̀kan lórí kìíní. Please give your opinions. Don't stop giving your opinions. We love it, but don't abuse, please. Adenike Ishola ló kọ tèmi náà ṣe ń tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò láàrẹ̀. Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí